nàkọjá sẹ́yìn. I passed through some storms on the past. Sí iná, mo tún ṣì dúró. I'm still standing through it. Àwọn ìjì kan yún àtọ́ ti jẹ iná ọ̀sẹ́. There are some storms you have encountered. Sí iná, ẹ ṣì dúró. Yet you're still standing. Olówó mi ronú jinlẹ̀ ní ọdún bíi mẹ́jọ sẹ́yìn. That is what made me to have a thought. Tí mo kọrin pé bí ọwọ́ yẹn sókè. Èmi wọ́ mọ́. Ẹ sọ̀rọ̀ sókè náà. Èmi wọ́. Ìwọ lọ dúdú aṣọ dédé. Mọ láṣẹ́dọ̀ Fadéra. Èmi wọ́ mọ́. Má kọ́ ní ọ̀rọ̀ bọ́ta. Èmi wọ́. Wà wá gba owó ẹ̀sọ́ wá ní máa gbá òun ṣọ̀kọ́. Ṣé ẹ lè sọ̀rọ̀? Ayé ayé máa gbá òun ṣọ̀kọ́ ẹ̀dùnmarẹ̀ bàbá o. Máa gbá òun ṣọ̀kọ́. Àṣírí orin lẹ́nu àwọn olórin. Ọ̀rọ̀ lẹ́nu àwọn wòlíì. And the word that comes out of the prophet. Bíṣọ̀bù àti àpọ́sẹ̀lì ọkàn. Bíṣọ̀bù àti àpọ́sẹ̀lì ọkàn. Òjò tó máa ń pa lábóyún kò dẹ̀ ní pọmọnú ẹ̀. Ìrìnà ò súnmọ́ ẹgbẹ́ náà wú màrà wú. Apá máa sápa lábóyún lórí ìgbọ́n kò dẹ̀ ní ṣọmọ tó wà nínú. Ẹgbọ́n wọn yẹn sọ. Ayé ọ̀rẹ́jọ́ máa gbọ́rù ṣòro bàbá ìbá. If
sọ̀rọ̀. Ọ̀rọ̀ sókè.